Àlìmọ̀rúfù ayọ̀ ìlú ọjọ́ bí ó ti máa dé wálé ọ̀gá Ìdòwú nìyẹn Ọlárẹ̀wájú àṣeyí ó ṣàmọ̀dún. Gbogbo ọjọ́ lọ́jọ́ lọ́dọ̀ ọba tó dá mi, ṣùgbọ́n ọjọ́ kan ń bẹ tó ṣe pàtàkì lọ́dọ̀ ọmọ ẹ̀dá. Ọjọ́ ìbí ní jẹ́ bíbí inú iye mo fẹ́ máa polówó ọ̀gá mi fún ayẹyẹ ọjọ́ tí a bí. Gbogbo October 3 lọ́dọọdún lọ́jọ́ ìbí rẹ̀ ọmọ Ọlárẹ̀wájú. Ayọ̀míkú o ti ṣe léyìí o nídìí ẹni àbámọ̀. Ẹ rí o, bí ẹ bá ń gbọ́ Ìdòwú iye lọ́tùn, ọmọ iye lósì, ẹni tó jẹ́ máa jẹ́ Ìdòwú iye lọ́sọ̀ lẹ́ni tí ṣọjọ́ ìbílò níyì o. Ẹni tó fún mi lómi ọgbọ́n tí mo mú, èèyàn tó fún mi nímọ̀ nípa kí ayé ti má eré orí ìtàgé. Àlìmọ̀rúfù ní kúkú ń jẹ́. Ọgbọ́n ń bẹ nílé ọlọ́fin, òye ń bẹ lókùn bẹ ó jèrè. Bí n bá kí ikú ewu ọdún oríṣẹ́ ṣe ọpẹ́ ni mo kúkú ń bá a dúró lọ́wọ́ ọba dániwáyé tó dá wa. Ọjọ́ bí yóò ní dùn ìbànújẹ́ láyéláyé. Àlìmọ̀rúfù Ọlárẹ̀wájú tẹ́wọ́ àdúrà rẹ. Ìlú ní ilé fẹ́ máa ṣàdúrà gọ́ọ̀dù fún ẹ láti inú Kùránì. Bàbá náà máa alágbàtà sábà ìyá ṣùgbọ́n àgbàtà àbàkìnà àsábànà rí. Ọlọ́jọ́ bí ó ẹ̀pẹ́ ló ti wá láti odò ẹ̀gírí jẹ́ kí orí rẹ̀ máa wú. Ìyá Sùmáyà ló ní kí n máa kì í délédélé o. Ọmọ ẹ̀pẹ́ ni alárọ̀ òkú mọ̀dẹ̀dẹ̀ ọmọ nígbà máa jẹ ju máa jẹ èèyàn. Ọmọ nígbà bàtà lákúlọ́sàn-án ọmọ onímẹ̀dú aláwọ̀mù, ọmọ apẹjapẹja jẹ, ọmọ mo lè jẹ ẹja mo lè bo èèyàn, ọmọ onídìí mẹ́ta ìbẹ̀bù lẹ́kí. Àlìmọ̀rúfù ìkan ń sowó ìkan sòrò, ìkan tó kún so láti bàbá aṣọ, ọmọ alágbà lákan rẹ́gírẹ́gí, ọmọ alágbà lákan rẹ́gírẹ́gí. Ayọ̀míkú ẹ̀rù ń gbá ọmọ náà ń gbá, wọ́n ní kí ọmọ màmá gbà mọ́ nítorí ọmọ bá kì í ṣe bí ẹrú nílé bàbá tó bí ọlọ́mọ. Èèyàn tó bá bá ẹbí ẹ̀fọ́ alárọ̀ ṣùkùṣùkù ẹja ni ó gbélé lọ́wọ́. Èèyàn tó bá bá gbélé bàbá rẹ̀ wù ẹja ni ó gbélé lọ́wọ́ o. Àlìmọ̀rúfù èmi tó bá délé bàbá rẹ̀ nítorí ìwọ gbogbo lọmọ apẹjapẹja jẹ. Ìwọ sálọmọ Àtàbàtúbù bàbá òní kómi ọmọ Àtàbàtúbù bàbá olùkódò. Gbogbo October 3 lọ́dọọdún lọ́jọ́ bí rẹ̀ o. Òní táwa náà ní ẹlẹ́ni ò nígbà ṣe rẹ̀ ṣe. Aṣọdúnmọ́dún o, aṣoṣùmọ́ṣù o, àṣèyíṣàmọ́dún o. Tọ́ gbogbo èèyàn lọ́mọ o, pé gbogbo October 3 lọ́dọọdún lọ́jọ́ bí Ọlárẹ̀wájú Àlìmọ̀rúfù Ayọ̀míkú o. Bí wọ́n bá bí wípé ta ló kọrin mi sí ilé tí ẹgbẹ́ mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni. Ìjẹ̀bú ọ̀tọ̀ sáìdì lè lù ú ti wá ọmọ Ìwò pé àìjíríà gan-an lè ní.